more calendar again. Dorky Jendon finally +1 to the 19th of March. Happy birthday to you, Ìbùkúnolúwapọ̀ Ọlọ́runwà Akíndẹ́jú. Lẹ́wọ̀ aláyé rẹ̀ Ìbùkúnolúwapọ̀ Mákindẹ́jú. Mo bá yọ̀ pé lọ́dún sí lónìí o, ọdún ayọ̀, ọdún ire, ọdún dùn ni yóò jẹ́ fún ọ láṣẹ Èdùà. Ẹ̀gbọ́n rẹ̀ ló ké sí mi lónìí o. I'm your big sister, Olúwatósìn popular known as T-Smart. Ń pè mọ́ kí ẹ̀jẹ̀ òun, àbúrò òun, ọmọ kan bíi igba ọmọ Dorky Jendon kópa ọjọ́ ìbí tòní o, ó wá ní òní fèyí ṣàṣegbẹ̀yìn lókè èpè. Ìbùkúnolúwapọ̀ Mákindẹ́jú ò mébí òde ayé ní ìpínlẹ̀ Ondo nílùú bàbá tó bí ọlọ́mọ. Ẹlẹ́mbẹ̀ òun ọmọláyélú ọmọláyélọ́pẹ̀ ọdúnjà lọ́pẹ̀ ẹsẹ̀mọ́ ẹni ọmọlúwa mọ́bì ọmọ ayére owó ọ̀bàmúnáyè ẹ̀rù máa bú ẹ̀rù babúláyé ẹ̀rù náà wáràkà. Ẹ ò ti ṣọdún eléyìí ó ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ṣe ò láṣẹ Èdùà. Ọdọọdún làárọ̀ rọgbọ́ ò ọdọọdún làárọ̀ Haúsá lọ́dọọdún làárọ̀ mọ́bì lórí àtọdọọdún làárọ̀ mọ́ orí o. Èrè àwa orí ọ̀la àfilẹ̀ rẹ̀ ṣe bùgbé ìtẹ̀síwájú ló mọ̀ jẹ́ tìrẹ òní báwọn làlùmọ̀ rẹ̀ láṣẹ Èdùà. Ìbùkúnolúwapọ̀ Ọlọ́runwà Akíndẹ́jú o, ó ṣọjọ́ ìbí rẹ lónìí o, yóò wá tù ọ́ lára, àìsàn ní sọ ọ́ lọ́jọ́, ikú òjijì ní jẹ́ ìpín rẹ o, àlàáfíà òun balẹ̀ ọkàn ni ó mọ̀ jẹ́ tìrẹ. More calendar to destroy in sound health.